الحمد لله رب الخلائق والصلاة والسلام على أكمل الخلق خلق نبينا محمد بن عبد الله وعلى الأهل والصحب أجمعين وعلى سائر الأنبياء والرسل وعلى كل من استنى بسنته ليوم الدين آمين أكون يفهم الله وبواه وتجاكونا نبوك بدا ولكوتا àtún tọrọ àlékún ìkẹ́ àti gẹ̀ kọmọ bá ẹni tí fi ń pé jù níwà nínú àwọn ẹ̀dá ọlọ́run oní ẹ̀dá náà bí wa muhammad ọmọdúnlá bákan náà ara lè ran sábà rẹ̀ láti gbẹ̀yìn tó bá tún tẹ̀lé ìlànà tó lákalẹ̀ fún wa tí ó fi di ọjọ́ ẹ̀sán àtún kì í káàbọ̀ sórí ètò yìí níbi àti àti máa ń gbẹra wa ní òǹgbẹ ọ̀rọ̀ ọlọ́run ọba pẹ̀lú ọ̀dọ́ ọlọ́run àtún pera sí àkíyèsí láàrin ìṣẹ́jú péréte ohun tí a sì pera sí àkíyèsí òun náà ni àkọlé kan tí a pè ní husnul khuluqi ìyẹn náà ni pé ìwà rẹ kí ni wọ́n ń pè ní ìwà rẹ ní àkọ́kọ́ in tó ń jẹ́ ìwà rẹ èmi àtẹ̀yìn náà mọ̀ gbogbo tó wá ti jẹ́ nǹkan dáadáa ìwà rẹ nìyẹn torí pé ẹ̀sìn islam ohun tí ó kó dání òun náà ni báwo láti bá ọlọ́run ọba lò pẹ̀lú dáadáa tá a sì bá àwọn ẹ̀dá ọlọ́run náà lò pẹ̀lú dáadáa abala méjì òun ló kó sínú ló jẹ́ pé téèyàn bá kùnà níbi kan àmọ́ tó yege níbi kan lọ́dọ̀ ọlọ́run yóò kùnà fún àpẹẹrẹ kéèyàn dá nípa àjọsìn fún ọlọ́run ọba ó ń kírun dáadáa ó ń gbàwẹ̀ dáadáa àmọ́ ń pa kó fi dáadáa bá tẹrú tọmọ lò ó kùnà ńbẹ lọ́dọ̀ ọlọ́run tó ń kùnà bí èèyàn bá sì ní ìwà tó gba ẹ̀ ń fìwà dáadáa ròyìn rẹ̀ àmọ́ tó jẹ́ pé kò mú ìbọn ọlọ́run ọba lò pẹ̀lú dáadáa ní ẹ̀kúnkúndùn kò kírun kò gbààwẹ̀ irú ẹni bẹ́ẹ̀ ó kùnà lọ́dọ̀ ọlọ́run ọba láti rí i pé nínú alukurani ní sọ́tìlì bá yí náà ọlọ́run ní àwọn tó bilẹ̀ ẹ̀mí ṣe tọ́ ní ìrọ́jì wà má omirú ilé alẹ́ وَيُقِيمُ الصَّلَاةَ وَيُؤْتُ الزَّكَاةَ وَذَلِكَ دِينُ الْقَيِّمَةِ ọlọ́run ní àpọ̀ ọmọnìyàn lásẹ̀ nǹkan kan tó di agbára rẹ̀ lọ bí ó ṣe pé kọ́ máa jọ́sìn fọlọ́run ọba lẹ́yìn tí ń ṣàfọ̀mọ́ ìjọsìn rẹ̀ fún àwọn ìjọsìn yìí kíní ọ̀wá kó sínú ọlọ́run wá fún wa ní àpèjúwe ó mú àwọn ìjọsìn méjì wá tó fi ṣe àpèjúwe ìjọsìn jù bẹ́ẹ̀ lọ ó ní kan jésù ọlọ́run ọba àkọ́kọ́ kọ́ máa kírun yóò kí mú sọ̀lá ata ìyẹn ni ìbálò rẹ̀ pẹ̀lú ọlọ́run ọba tí ó fi tẹ́lọ̀ ọba lọ́rùn nìyẹn wà yóò tó zakata kí wọ́n yóò zaka ìbálò pẹ̀lú ọlọ́run ọba náà ni àmọ́ fẹ́ fi tẹ́ ọmọnìyàn lọ́rùn ni ó fẹ́ fi tẹ́ àwọn ẹrú ọlọ́run ọba lọ́rùn àwọn ẹ̀dá ọlọ́run ọba fi tẹ́ wọn lọ́rùn ọmọnìyàn ni ó já àǹfààní látara zakata yọ látara bẹ́ẹ̀ kí ìjọsìn wa tó lè pé yóò ní abala méjì abala àkọ́kọ́ à ń bọ́lọ́run ọba lò pẹ̀lú dáadáa abẹ́lẹ̀ kejì à ń fi dáadáa bá àwọn ọmọnìyàn náà tó ń jẹ́ ẹ̀dá ọlọ́run ọba tí à ń fi bá wọn lò ìwà rere nínú ẹ̀sìn islam ó pàtàkì gan ló jẹ́ pé irú òpò tí àwọn ìjọsìn yòókù náà ní tó jẹ́ tá à ń fi ara sí yẹn náà ni kí á hùwà dáadáa ni òun náà ní nínú ẹ̀sìn fún àpẹẹrẹ nínú alukur'an nínú sọ́tù alu imuran quran chapter 3 nìyẹn tabawo látara 113 níbi 114 ọlọ́run bá pe àwọn ọmọnìyàn sí iṣẹ́ àlùjẹ́nà pé ẹ sáré tètè wọ́n sáré wí lámú fẹ́tìm rọ́bík wọ́n jánàtì ọdún àṣàmà wà ti wọ́n ọ̀hún dá ìlùmọ̀tẹ́kìn ẹ wá fúrẹ́jọ ọlọ́run ọba kẹ ẹ sojú kòkòrò bẹ́ẹ̀ ṣe rí àlùjẹ́nà wọ̀ tó jẹ́ pé ibú rẹ̀ lásán ọ́ fẹ́ ju gbogbo sáwọn méjèèje lọ àtìlẹ̀ méjèèje àwọn olùpẹ́ ọlọ́run ọba la pèsè rẹ̀ fún ń gbọ́ ọlọ́run wa máa ròyìn iṣẹ́ tá a ṣe tá a fi dẹ tí ó jogún àlùjẹ́nà tó tó báyìí ń bó ló ti bẹ̀rẹ̀ o ibi abala ìwà náà ni ó ní àlùjẹ́nà yóò fi kùnà fi ṣàròhí wàdọ̀rọ̀ àwọn tí wọ́n ná nígbà tó dé wọn lára àti nígbà tí ara ni wọ́n yẹn ni pé tí ò tó lọ́wọ́ wọn wàlíkáàdù mínà lè gbọ́ ẹ̀ àwọn tó jẹ́ pé tán bá ròyìn ìbínú wọ́n pa ìbínú mára wọ́n á gbìbínú mì wọlé àáfínà nìna àwọn tó jẹ́ pé tí èèyàn bá sẹ̀ wọ́n wọ́n ṣàmójúkò fún ẹ̀ pa balẹ̀ àwà lélẹ̀ ọlọ́run bò tí ì mẹ́ńṣán ọ̀rọ̀ ọ̀run kò tí ì mẹ́ńṣán ọ̀rọ̀ àwẹ̀ tó fi ń sọ ń pa kí ni ìwà a jẹ́ pé n tí ó sọ nípa
bo la se ti ajina lo ba wo ona ni kini o ona ni abala iwa wa bakana ninu suratu fusilat iye ni qurani orike kokanle ni ogbon ye quran chapter 31 tawa aya 34 nbe tabi ka gbe lai 33 a ri pe olorun ba nso nipa awon maljana ti pe ngba tan ba fe ku ohun o ran awon malaika si won lati pe kan fokan bale olorun wa mu abala oro wa o emphasize laarin ye nipa pe an wo lati daada si a se lati teru to mo ni a se daada seni tin feran wa a hu wa daada senta mo pe le gan ota wa ni a tun se daada si olorun ba ni wala testa wili hasanatu wala sayyi'a e lo mo wipe iwa re ati iwa abu ko jora mo isin kankan na ede fa billati ya ahsan ama iwo ma ri pe teni kan ba wu akan si o to da e to da ju ru n to wu si o lo yen ni ko fi sesan pada fa idha alladhi bainaka wa bainahu adawatun to ba je pe o ta ti e ni en to fe ba lo to ri ti daada kan lodo re iwo wura wa daada si ka annahu waliyun hamim si daada si bi epo re re ni treat o ta re bi ore re iwa daada to kun si ni e olorun wa ni a mo pe ilele o ma yu la ko ha ila ladina sabaru eni ko ni ri yen se pe ah ota mi ki won fi daada ba lo olorun na ton ba jo nsuru won ori se o ma yu la ko ha illa du hadin adim ugbe ti ma ni ti daada lotodo olorun ba to fe ba daada pade to fe gba esan nla ipin to tobi lodo olorun la kiyama yo ri se látara bẹ́ẹ̀ aya yìí ó ń pòwá sí abala ìwà dáadáa tábà wọnú àwọn àhádìí tó ń gba muhammad salam a rí ọgọ̀rọ̀ àhádìí tó ń sọ fún wa nípa ìwọ̀n ńlá tó jẹ́ pé abala ìwà yìí ó gbé fún àpẹẹrẹ ànábì muhammad salam sọ pé akmalu lmuminina imana ahsanuhum akhlaqa bí táwa fẹ́ mọ wọn ìgbàgbọ́ àwọn ọmọnìyàn a fẹ́ mọ atalẹ́ ní ìgbàgbọ́ rẹ̀ pé jù ó lè náà ní kí ni o ẹni tí wà rẹ̀ tó bá dáa jù ọ̀rọ̀ ńlá lélẹ̀ ìyẹn ni pé àkànní wọ́n yàn lórí báwo ní ṣe ń kírun nígbàwẹ̀ sí nìkan á tún kí ni o abala ìgbàgbọ́ rẹ̀ bó ló ṣe rí kódà kó ba lè yé wa ànábì ní ìnàlẹ̀ àbìdà làyẹ́bi lúgọ bí húsni kòlìkéhé àdéhì mọ̀dàrọ̀já tìlẹ̀ àkẹ́rọ̀ wà ṣọ́rọ̀ falimọ̀nàzí wà ìnáwó ladọ̀ọ́yìn fúlẹ̀ ìbàdà ó lè rí ẹrú ọlọ́run ọba nígbà míì yóò wá dé ipò tó ga lálùkìyàmọ̀ látara àwà dáadáa tí ń wù yẹn tí ń wù sí tẹrú tọmọ ó ní bẹ́ẹ̀ sì rè lọ́dọ̀ọ́rìn fúlẹ̀ ìbàdà ìjọsìn rẹ lẹ tó wá ti kírun ọ̀ràn yàn àìdínífi yẹn náà fìlà kò rọ ọlọ́run àti dìde lóru lẹ́yìn pé kó gbà ramadan tó ní máa rí ní mọ́dí tó sì ti ń gbàwẹ̀ àmọ́ látara pé wà rẹ̀ dáa pọ̀ ọyọ́ ọlọ́run ọba nínú irú ẹni bẹ́ẹ̀ nǹkan o ẹ sì rí pé ipò ńlá ni kíni o òní ò dé lọ́dọ̀ ọlọ́run tó bá dàlùkì àmọ́ látara bẹ́ẹ̀ ló jẹ́ pèmí àtẹ̀yìn a gbọ́dọ̀ rí ìwà gẹ́gẹ́ bí n tó lágbára àìsẹ̀sẹ̀ máa jiyàn wípé nínú wà àtẹ̀sìn ìwà lẹ̀sìn àbẹ̀wò àkọlẹ̀sìn ìwọ ló dá ló lajù rárá ìwà gangan pátánpásu ẹ̀sìn ni ẹ̀sìn ò tí ì pé tá a bá tí ì rí wà ń bẹ̀ ìwà jẹ́ abala kan lábala ẹ̀sìn tá a fẹ́ ṣe ni so a sì kí ni o àmọ̀dé sọ ọlọ́run ọba ara ẹ̀sìn nìyẹn àwọn ìwà dáadáa sí àwọn ẹ̀dọ́ ọlọ́run ọba ara ẹ̀sìn nìyẹn àwọn ìdílé tá a fẹ́ wà dáadáa sí yìí wọ́n pọ̀ ọ bẹ̀rẹ̀ látòrí àwọn tí wọ́n jẹ́ àwọn òbí wa tó fi lórí àwọn ẹbí wa àwọn ọ̀rẹ́ wa ojúlùmọ̀ wa àwọn tá a jọ ń wà níbi iṣẹ́ kódà kéèyàn wọ ọkọ̀ lásán láàrin tó fi wọkọ̀ yẹn wà á wà dáadáa sí kíni o àwọn tí ẹjọ́ wà nú ọkọ̀ ìyàwó àti ọkọ òbí àti ọmọ ọ̀rẹ́ síra wọn alábàágbé aládùúgbò tó fi wá dórí àwọn ẹranko á wúrò àdáadáa sí wọn gbogbo nǹkan pátá kódà tó fi dórí àwọn tí ì ṣe ẹranko bí àwọn nǹkan rúgbìn àní bà wọ́n jẹ́ àní ṣẹ̀dá sí wọn láì ní ìdí látara bẹ́ẹ̀ ló jẹ́ pé abala wà abala tí ó kún kẹ́kẹ́ tó sì pọ̀ ni tó yẹ pé a tún láǹfààní láti máa bá ni sọ̀rọ̀ ní abala kọ̀ọ̀kan ń bẹ̀ ní ìgbà mìíràn ànábì muhammad salam a máa bẹ́ẹ̀ lọ́rùn nípa wà káà ní kábíyàn kan máa bẹ́ẹ̀ lọ́rùn wọ́n dà níbi àwọn sọ pé ìrọ̀ ọlọ́run bọ̀ ìwọ ló ṣe ìdẹ́dàá mi tó dáa báyìí ìwà mi náà mọ̀ sẹ́ẹ̀ bà mi tó ṣe àwọn ànábì anta santa koliki fa asin koliki wọlọrun ba lo se idẹda mi to da iwa mi naa mo sẹba ni to se abelọrun ko tun wa ni kankan o se wa ko ba ni to se ọsọ sọ ni muhammad
وعلى آله وأصحابه أجمعين.